على سيد الهومانتي محمد ذيد قوى شاوتي صلي على سيد الهومانتي محمد ذيد قوى شاوتي صلي على سيد الهومانتي صلي على سيد الهومانتي محمد ذيد قوى شاوتي Adedo so Suraj Lawal Baba Bakiyab Solia Ya male kali muliki wa majesty ya rosi kale kali Alhamdulillah dugo fun Olorun pe ti fi ta wa lo re ti Olorun fi Bakiyab ta wa lo re no nkan ta tin reti ti pe ti pe ni gege bi egbe mama e se so but no time is the best olo ti wo lohun so laare pa to ni pe ode ode na ni so alhamdulillah so ko lo aba so mo na ni o ma barika koju ko mo dagba ninu ogbon ko mo dagba ninu imo ko mo dagba ninu oye ko mo dagba ninu alaafia eh ti ya emi adiya e na ka mo dagba ninu alaafia kare mi gugun fi to because mo gba tin ba ti ri bayi ya olorun ase yoyu ni Asunder, Banita is in Lamana in order. Asibakitaba, Asibakitaba. I want to go out. In the old days, no, alhamdulillah. To be one of the two nuns, yes. But Kusiba, you know, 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 you for charity that you allow she did on my oneness yamanda ali mojiri birthday to you Rama sing happy birthday to you hello Lord happy birthday to you Bakiya happy birthday to you you many happy returns we can hear you of the day long life and prosperity ibibi ure ibibi ure kadaka kingdom in another daka sora uniform uri jita noran likuli darkness mida ile na la fin se ayeye odun kan to wa saye so a fi aroko idupe fun lo ade nba ko ibe olohun pe kolohun ko je ko dagba ki oruko re ko ro ba ntale omo ni kolohun ba se ulubi doctor ya musina ni je mi visitor ya musina le je mi visitor antani my love uli kuli widow babu ka ma kutu corruption ya say idi to ba mi ka action ya say idi o ya say idi ya si koti ya wasina
Orúkọ tèmi ni Elijah Mujida Remilekun Taiwo. Ìdùnnú ayọ̀ ni mo sálàmù alhamdulillah rabbil alamin. Alhamdulillah rabbil alamin. Alhamdulillah rabbil alamin. Mo bá búrò mi. Oyè níkẹ́ táwà kàlẹ́sì mo bólúwa dúró. Mo bá dúpẹ́. Ọpẹ́ mi ò tán. Inú mi dùn, ayọ̀ mi kún lẹ́nì. Torí ó ṣe olúkọ. Adábù sún ara ẹ̀, alábù sún ara ẹ̀, àfukọ́hùn sún ara ẹ̀, àfọ̀hámù sún ara ẹ̀, ujá tuli ulama ẹ̀, bẹ̀yìn náà sún ara ẹ̀, ọgbọ́n bàbá mi bù, owó fàmì yọ lọ́wọ́, toró fàmì ẹ̀hún láyé mi o, láìlá ìlànlá, láìlá ìlànlá, láìlá ìlànlá. Fatiha. Bismillah ar-Rahman ar-Rahim. Alhamdulillah rabbil alamin. Ikala koko. Kọlọ́run bá wa wo ó dá sí. Torí pé àdúrà tẹ̀ máa ń ṣe fún láàárọ̀. Aláàkùnrin. Ọmọ tó dé ní ìrọ̀lẹ́ ni. Aláàkùnrin. Ìrọ̀lẹ́. Ìrọ̀lẹ́ ló dé. Ìrọ̀lẹ́ ló dé. Bẹ́ẹ̀ni. Àyà mi máa ń já. Aláàkùnrin. Kó lọ ọba kó jọ kó tún bọ̀ bá kó tẹ sí bí mo ṣe ń fẹ́. Ìrọ̀lẹ́ tẹ́ ń sọ yẹn bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́. Ẹ̀mí gbogbo àtàlágbà lámà wa tọrọ lọ́dọ̀ ọlọ́run. Gbogbo àdúrà bẹ́ẹ̀ ṣe kí ọlọ́run jọ kí èmi náà mo kí in torí ti. Ọlọ́run jẹ́ kí èmi náà kọ́ fún mi lẹ́mi náà lẹ́mi gígùn àtàláfíà ara kí irí ẹ̀ kó ṣojú gbogbo wa. Inú mi dùn gan lọ́jọ́ èmi, ayọ̀ mi kún lórí ìbàkíyà tọmọ mi pọ́dún kù lọ́jọ́ tèmi. Oríire ló jẹ́ fún mi. Ọlọ́run jẹ́ kọ́mọ náà ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Èmi ni Alhaji Basirat Abọ́lọ́mọ pé tó Ọlọ́run á wo ọmọ náà, Ọlọ́run á bá wa dá sí, á lọ́wọ́ rẹ̀ lẹ́yìn. Gbogbo àdúrà táwọn àáfàá ti gbà níbí báyìí, Ọlọ́run á jẹ́ kó gbà, Ọlọ́run á bá wa mú lọ sílé àṣẹ. Adeyemi Rekia, formerly Abọ́lọ́mọ pé children bearing in marriage is very important because it makes they keep us company. Not only that, they are taking care of us in our old age and they are the ones that are the salt of this world. They make this world interesting, they make the life interesting. Without them, I can't imagine what it will be. Orúkọ mi ni Olórí Musumola Ogunbẹ́kun, ọ̀rẹ́ Alhaji Oyenike Lawa. Tọ́lọ́run ní ká wáyé wa ṣe, òun ló ṣẹlẹ̀ nínú ayé Alhaji Adalaja Lawa. Tí Ọlọ́run fún oyè Bakiat Olúwatẹ́nifáyọ̀ mi Wúrọ̀lá tó fi ta wọ́n lọ́rẹ̀. Ìdí tí gbogbo àṣẹ ń dó tà ń yọlé nìyí. Orúkọ mi ni Alhaji Simbiat Ọmọbọ́lá Tẹ̀là. Ẹ̀jẹ̀ báwo ni ẹ jẹ́ sí ọlọ́jọ́ ẹni tó ń ṣẹ̀kọ́ ọlọ́jọ́ yìí? Ọ̀rẹ́ mi mọtí ọ̀rẹ́ ìdùnnú mi ni tó sì jẹ́ pé Ọlọ́run ṣe nǹkan ìdùnnú tínú wa máa ń dùn ní gbogbo ìgbà. Alhamdulillah rabbil alamin. Ọpẹ́ gidigidi gan, ọpẹ́ tó yẹ pé ọpẹ́ tí ò lópin. Tó yẹ pé nǹkan míì tún wà lẹ́yìn ọpẹ́. Ta tún lè sọ pé ju ọpẹ́ lọ ni. Tí Ọlọ́run fún wa ní ààyè láti máa ṣe ni, àbá tún máa da. Ìgbà tí Ọlọ́run tún fi nǹkan míì sí lẹ́yìn ọpẹ́ yẹn náà, ọpẹ́ yẹn náà là ń dá ní gbogbo ìgbà. Níṣẹ́jú, ta dẹ̀ ń dúpẹ́ náà. Mo dẹ̀ gbà ládùúrà náà pé ẹnu ọpẹ́ wa náà kọ́lọ́ má jẹ́ kó kan. La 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 la.